ìṣẹ̀dálẹ̀ bàbá wa ohun abíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá ó yẹ kó má tiẹ̀ kú o ká bá ṣàna ṣe dáadáa. Ó ti di àwọn méjì báyìí tí ó jọ ń ìjọ náà.
Ibi ni ọ̀nà tí ó lọ sí Igbólé àti orí òkè Àrá ní ìlú Ìtasá. Àwọn lọ báyìí. Kí lẹ fẹ́ lọ ṣe lórí òkè Àrá báyìí? A lọ wo bí wọ́n ṣe ń bọ àrá àti bí wọ́n ṣe máa gbé àwọn ẹ̀dùn àrá jó. Kó yá ṣe díìsì o. Àwọn tí wọ́n ti lọ ń wájú rè àti àwa tí àwa náà ń bọ̀. Ọjọ́ ń lọ kẹ̀ ẹ fi bàbá mi ní ara balẹ̀ ìjà sí mi ò ní ti kọ́ bẹ́ẹ̀ ìjà sí mi ò. Ẹ bá ti ń gbé ẹsẹ̀ ẹ bá ti rí pé kíní kan láti dúkọ. Fídíò. Ẹ̀yin òró ojú ọjà lẹ́wọ̀n. Àbò tí ń gùn ṣàní. Ọ̀rẹ́ mi àlójú mi ò tí wálẹ̀. Ẹ ti rí báwọn èèyàn ń sún ẹ ti sún sẹ́yìn. Ìṣẹ̀dálẹ̀ bá